Sámúẹ́lì kínní orí keje láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ kẹtàdínlógún. Àwọn ọkùnrin Kíjàrímù wá, wọ́n gbé àpótí Olúwa náà, wọ́n sì mú wá sí ilé Abinadabu tí ó wà lórí òkè. Wọ́n sì ya Eleasari ọmọ rẹ̀ sí mímọ́ láti máa tọ́jú àpótí Olúwa. Ó sì ṣe láti ìgbà tí àpótí Olúwa fi wà ní Kíjàrímù, ọjọ́ náà pẹ́, ó sì jẹ́ 20 ọdún. Gbogbo ilé Ísírẹ́lì sì pohùnréré ẹkún sí Olúwa. Sámúẹ́lì sì sọ fún gbogbo ilé Ísírẹ́lì wípé, bí ẹ̀yin bá fi gbogbo ọkàn yín yí padà sí Olúwa, ẹ mú àjèjì ọlọ́run wọ̀nyí àti Astarothi kúrò láàrin yín, kí ẹ̀yin kí ó sì pèsè ọkà yín sílẹ̀ fún Olúwa, kí ẹ sì máa sin òun nìkan ṣoṣo, yóò sì gbà yín lọ́wọ́ Fílístínì. Àwọn ọmọ Ísírẹ́lì sì mú Báálímù àti Astarothi kúrò, wọ́n sì sin Olúwa nìkan. Sámúẹ́lì sì wí pé, pé gbogbo Ísírẹ́lì jọ sí Mispe, èmi ó sì bẹ̀bẹ̀ sí Olúwa fún yín. Wọ́n sì péjọ sí Mispe, wọ́n pọn omi, wọ́n sì tú u sílẹ̀ níwájú Olúwa. Wọ́n gbààwẹ̀ lé ọjọ́ náà, wọ́n sì wí níbẹ̀ pé, àwa ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Sámúẹ́lì sì ṣe ìdájọ́ àwọn ọmọ Ísírẹ́lì ní Mispe. Àwọn Fílístínì sì gbọ́ pé àwọn ọmọ Ísírẹ́lì péjọ ní Mispe. Àwọn ìjòyè Fílístínì sì gòkè tọ̀ Ísírẹ́lì lọ. Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì gbọ́, wọ́n bẹ̀rù àwọn Fílístínì. Àwọn ọmọ Ísírẹ́lì sì wí fún Sámúẹ́lì pé, má ṣe dákẹ́ àti máa ké pe Olúwa Ọlọ́run wa fún wa, yóò sì gbà wá lọ́wọ́ àwọn Fílístínì. Sámúẹ́lì mú ọ̀dọ́ àgùntàn kan tí mu ọmú, ó sì fi rú ẹbọ ọ̀tọ̀ọ̀tọ̀ ẹbọ sísun sí Olúwa. Sámúẹ́lì sì ké pe Olúwa fún Ísírẹ́lì, Olúwa sì gbọ́. Bí Sámúẹ́lì ti mú ẹbọ sísun náà lọ́wọ́, àwọn Fílístínì sì súnmọ́ Ísírẹ́lì láti bá wọn jà. Ṣùgbọ́n Olúwa sán àrá ńlá lé ọjọ́ náà sórí àwọn Fílístínì, ó sì dààmú wọn, ó sì pa wọ́n níwájú Ísírẹ́lì. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì jáde kúrò ní Mispe, wọ́n sì lé àwọn Fílístínì, wọ́n sì ń pa wọ́n títí wọ́n fi dé abẹ́ Bet-kari. Sámúẹ́lì sì mú òkúta kan, ó sì gbé kalẹ̀ lágbede méjì Mispe àti Seni. Ó sì pe orúkọ rẹ̀ ní Ebeneseri wípé, títí dé ìyìn ni Olúwa ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni a tẹ orí àwọn Fílístínì ba, wọn kò sì tún wá sí agbègbè Ísírẹ́lì mọ́. Ọwọ́ Olúwa sì wà ní ibi sí àwọn Fílístínì ní gbogbo ọjọ́ Sámúẹ́lì. Ìlú wọn ni èyí tí àwọn Fílístínì ti gbà lọ́wọ́ Ísírẹ́lì ni wọ́n sì fi fún Ísírẹ́lì. Láti Ekroni wá títí ó fi dé Gati àti agbègbè rẹ̀ ní Ísírẹ́lì gbà sílẹ̀ lọ́wọ́ àwọn Fílístínì. Ìrẹ́pọ̀ sì wà láàrin Ísírẹ́lì àti àwọn Amórì. Sámúẹ́lì sì ṣe ìdájọ́ Ísírẹ́lì ní gbogbo ọjọ́ rẹ̀. Láti ọdún dé ọdún bí òun máa ń lọ yíká Bẹ́tẹ́lì àti Gilgali àti Mispe, òun sì ṣe ìdájọ́ Ísírẹ́lì ní gbogbo ibẹ̀ wọn ni. Òun á sì máa yí padà sí Rámà, níbẹ̀ ni ilé rẹ̀ gbé wà. Níbẹ̀ náà ni òun sì ṣe ìdájọ́ Ísírẹ́lì, ó sì tẹ́ pẹpẹ níbẹ̀ fún Olúwa.